orúkọ mi ni Chief Olayide Bamidele Adeoye Olubodun Mogaji ile Olubodun Kafata ile Toko Mogaji agbole Olubodun awa ni omo olofa mojo Olalomi omo abisujo oko ijakadi katakiti loro ti ofa ijakan ijakan ti won ja lofa ile Olalomi o soju ebe o soju oporo iba soju oloko iba lawon nile Olalomi omo laare omo buure ikan ogbodo jukan ti kan ba jukan nile olofa ogun lo nda sile baba won se akoko ran mo se kabiyesi mo se kabiyesi mo se kabiyesi mo ba bobo ni waju oba ori eni to roba fin nlo ba pa mo se kabiyesi fun oba wa oba mahud isola olalekan balogun okumade keji olubadan ti ile ibadan kabiyesi o ti baba o pe o baba o pe oba wa je oba lalubarika oba wa je oba omowe fun meto sumo won mo oye lati gba ti won ti joba ekun ke bi eku si eye nke bi eye si omo eyan si nfo bi omo eyan ilu ngboro si ah en to ba ni oju olokun ofe oju olokun re asari bi badan se tun to tun gboro si nkan mere mere tun nwole si so ba ja lalubarika won je je oba to poyan mora won ni fe gbogbo eyan to ni le talejo je pe igba won ro wa lorun yo so mo ro wa lorun titi ni won o si pe fun wa won o pe lori oye agbara olorun lagbara o saoke gbogbo omo ibadan patapata ni ti le toko ko si to poyan ilu ibadan kere gbogbo ni kaluku na lo nsapa kilu re ko le gboro ko le dasi sugbon ta ba ni ka mo daruko ile o ile osu pataki julo an lati mo riri gomina wa governor Oluseyi Abiodun omo Makinde iparire ni won ko gege bi omo ojulowo ile Ibadan omo oko Ibadan ni won a de ri pa ti won ko ni gbogbo nti Ibadan se won ko iparire papa julo lori afin wa ti afẹ commission laipe won ko ipa to je ipa ma le gbagbe ti gbogbo omo ile Ibadan ni gbagbe titi lai lai aki won aka won awon omo Ibadan mi lorisirisi ta le mo daruko won po akon fi ti gomina wa akon fi won se apere ni gbogbo won laki oni baje lagbara Olorun ile Ibadan ni daru yo mo gboro si ni yo ba ni aji se bi oyo laari oyo se bi eni kokan Ibadan ilu nla ni ilu olokiki ni ilu to je pe lagba nla aye ko sen ti o mo to ba tin daruko to ba daruko ile Ibadan ni Nigeria e ni dati fi Nigeria seyin e mo all over the whole world o tun mo pe ibi ti Ibadan wa bi pe Oyo state ni Nigeria ni Africa ni oni baje lagbara Olorun are wa Mogaji Ashimiru Adepoju Ariori Olosa kara ole baba Mogaji to je pe are wa gidi ni lati jo ta ti jo nse po gege bi egbe Mogaji ile arin wa gun oto ife wa laarin wa won tu wa tun mo ipo Mogaji ni le Ibadan ju bo se wa tele tele lo laipe laijina ni tin Mogaji ile Ibadan a o ni gbongan ti oloyibo npe ni auditorium to ye pe meri riru e ni ti o sele ri ara awon aseyori niyan aseyori na ni pe ife wa laarin wa ara aseyori ni oru ita nse ara pe ife wa pe lo siwaju wa pe isokan wa ona ni to mo ki are wa won ku se takun takun yo mo da si ni ko ni baje imoran mi fun gbogbo omo Ibadan papa julo awon to wa ni eyin odi diaspora ati ni kakiri orilede agba nla aye ni wi pe Ibadan ilu to se fo sora pe ilu tun mo ti wa ni awon ti won e so omo Ibadan gan won claim pe Ibadan la won nitori wi pe won mo pe ilu olokiki ilu to daa ni Ibadan se ilu teyan le fo oro seyin ni gbogbo agba nla aye a ma ba ti wa so pe Nigeria so mo si fe correct impression kan tawon eyan kan ma so pe
Ibadan ajẹgbi je karahun kosin to nje ajẹgbi ka je karahun Ibadan ajẹgbi yo afi karahun fo ori mu ori eko lo nje be kosin to nje gbe karahun ni shell kosin to ma je so awon mi o mo tumo won ko ma nso tori to won ri ni awon kan de ma so pe Ibadan ibi o le gbe njare olohun wrong insinuation Ibadan on fe ko ja fafa Ibadan o fe didirin bi pa won kan ma so pe le ko nsin ma sun ma slow ma se gba ma Ibadan mo so fun e wi pe you have to be smart you don't have to be dull okay ngba to mu nkan to je ti e bi nkan to wa valuable to gbe sori titi lori titi nbe bo lo se ni mu wa mu lo so to ba n complain to ni won mu kini wa pa won ki lo de to fi si be yen. That is to say, you don't have to be careless with whatever you have. If that thing is precious to you, if it's invaluable to you. So one film by way pe ma dull, ma jade de rin, ma de slow ni. Won se pe boya Ibadan ma ma so pe won ma chastise iwo fun en to ji nko. Ibadan ba mu ole, won a fun ni punishment to ye ko fun Ibadan e jale. Ise karakara ni Ibadan ma nse. Then eleketa ni pe won ni Ibadan agesipole. Ibadan eko ile eyan se mo pe Ibadan jagunjagun ni awon jagunjagun lo te ile Ibadan do gege bi progenitor ti wa Olubodun jagunjagun la ni nle Ibadan nton fi pe ipada je ko le ni pe en to ba fe lo soju ogun esin lo ma ngbe lo soju ogun so won ma gun ori esin won fi be si e mo pe ni ngba yen de re awon ilu won ma ni wall and all that won fi bo sinu bi ton ti fe lo ja won fi ko sinu ile bo ji won fi ko ile onile Ibadan on jale agun esi ko inu ko sinu ile asi ko sinu ilu yin ile gbogbo bi ton ba ti fe lo confront yin esin lo ma gun wa sibe won de tori won fi be sibe so n tu sele ni so gbogbo omo Ibadan ile to kokan wale kon wa se nkan mere mere ki Ibadan gboro ko tun gboro si lagbara olohun yo si mo gboro si ni kon wa from everywhere they are all over the world kon wa se nkan mere mere si lo won kon le fi fo so pe ni tooto omo Ibadan gidi ni awon lagbara olohun gbogbo wa omo Ibadan to wa ni kafiri agba la won si pere oko dele koni baje fun won ile Ibadan o si mo gboro si yo mo gboro si dada Ibadan ilu ori oke ilu ibukun oluwa